Dì mí mú Olúwa, káyé má fi mí palẹ̀ ọdún mọ́. Bàbá, dì mí mú Olúwa, kọ́tà má fi mí palẹ̀ ọdún mọ́. Dì mí mú o Jésù, kémi má ṣègbé o, tọkàntọmọ. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Mi ò ní fi ìbànújẹ́ parí ẹ̀ o. Ọdún tí mo wà yìí o. Àníṣe, èmi ò máa ní fi ìbànújẹ́ parí ẹ̀ o. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o Jésù. Mi ò ní fi ìbànújẹ́ parí ẹ̀ o. Sọ pé Olúwa, bí mo ti bẹ̀rẹ̀ ọdún 2024 láyọ̀ àti àlàáfíà, jẹ́ n fayọ̀ parí ẹ̀. Má jẹ́ kárí sọ lópin ọdún yìí. Má jẹ́ káyọ̀ kí mi kú ọ̀fọ̀, má jẹ́ kí mi ní kí ìrọ̀jú. Má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí. Olúwa, ìdààmú wàhálà má jẹ́ jẹ́ tèmi. Gbogbo tí mo kó wọnú ọdún yìí tó mí àti èyí tí kò mí, má jẹ́ pàdánù ìkankan nù ẹ̀. Má jẹ́ káyọ̀ fi mí palẹ̀ ọdún mọ́. Olúwa ṣàánú fún mi. Má jẹ́ kéṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Má jẹ́ fi mí balance account lópin ọdún yìí. Gbogbo eré mi tó kù lọ́dún yìí, Ọlọ́run kó lé mi lọ́wọ́. Ṣe ọdún tuntun tí mò ń wọ̀ lọ yìí ní ọdún ayọ̀ fún mi. Agbára láti ré kọjá sí 2025 tọkọtọmọ tẹbí tará. Olúwa gbé wọ̀ mí. Ṣíjú àánú wò mí. Olúwa ṣàánú fún mi. Gbogbo ohun tí mo kó wọnú ọdún yìí sẹ́ẹ̀ tó mí àti èyí tí kò mí, má jẹ́ pàdánù kankan bẹ̀. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmín.